ni ahal kitab ati nalo sawo yoy yebeju atibao nabii Musa wa atibao nabii Isa awe ni akoko watu mako wali aliyahudi awa yahudi awa na watu wote la nabii wa Musa ambao watu wote hao papo wa nabii wa Musa awa ni wa keji awa ni al-nasara awa ni la nabii wa Isa alayhi salatu wassalam ama watu wa fira wa kisabu wa Isa ina ya Qur'an rabati ahlul kitab ya ahlul kitab abibe belo awa ya ni ya biji lo wa rabbam awa ya ni ya nabi nasi ni abeba Muhammad sallallahu alayhi wa sallam ni wamba wa lu la ujo ili rabbawa especially awa ya huji na iba ya mwindu lombo lombo mwati wa jambi mwati ya wana sawa na mbela wa kuku kati ili lamba wa mbamu saba li ibasi kakwana kwa Muhammad sallallahu wa sallam tuba wa ya mwindu sipa na kwa kuri ibasi ijo mbibako ijo kusoro wako ijo lama lewa kata wa mbibako kule mbela ya mbela Muhammad sallallahu alayhi wa sallam adawa ya mwindu lọ́pọ̀lọpọ̀ ọgbà mẹ́rin ẹbí báwọn yahudi láwọn tí wọn ò tí gbà tí wọn ò rí pé lálẹ́gbà muhammad sallallahu alayhi wa sallam ó ti dé ó ti wá pa táwọn ń sin ó ti fẹ́ pa á rẹ́ ìdáwọn ń rí gbàgbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò ní àgọ́lágọ́láyà tí máa bẹ má lórí pé anábì ti dé láti wá fẹ́ ṣe tiẹ̀ láti wá fi ṣẹ̀rí àti ẹ̀ láti lè wá fi abrogate tí ń bọ̀ tẹ́lẹ̀ sọ̀rọ̀ wọn ni táwọn ahàlù kìtà bẹ́ẹ̀ àbújì ni àbídà sọ̀rọ̀ wọn ni wọ́n wá láwọn onígbà tí wọ́n fẹ́ bá wọ́n bá yẹ jìyàn wípé alẹ́sìn àwọn náà lẹ̀sìn tí ó da àwọn sùkúlẹ̀ àwọn kúlẹ̀ lórí kódà wọ́n ju káwọn kú lórí ẹ̀sìn ìsìlámù náà wọ́n lọ yà lẹ́bi láti jẹ́ àdìmú ààrẹ níta má fàyè yìí lẹ́fọ̀ọ́ lóòótọ́ ọ̀rọ̀ yìí fà lẹ́gbà muhammad fẹ́mi náà fún wọn náà gbogbo ẹni tí ń bá jẹ́ pé jíjókòó wa àti ẹ̀ papọ̀ lórí sọ́ọ̀tì ẹ kémi náà sọ tèmi ni pé kó fẹ́ kọ̀ǹfíìsì ẹgbẹ́ ìsìláàmù bá lẹ́gbà muhammad lówó yìí ṣẹ̀ṣì máa wọ́n fún láyé mi mátì ẹ̀ aláwọ̀ ẹ̀ nígbà wá kalẹ̀ kọ́lé rẹ̀ olóò fẹ́ jẹ́ ọkọ̀ ẹ̀rọ gbádùn ṣé bí wọ́n fẹ́ sọ ni wípé kẹ́mi fi ṣìláàmù èmi lẹ́tẹ̀lẹ́ ọ̀dọ̀ báyìí pé yìí ò ní ní òláyé ṣùgbọ́n o wọ́n yẹ pé ń tọ́ torí ẹ̀ wá ni pé ẹ̀sìn ẹ̀ wọ́ lójú ọ̀fẹ́ wá wá ẹ̀ nínú ẹ̀sìn tèmi tí máa fi kàn bí ń si ẹ̀sùn òdodo àdìgúnlẹ̀ ń ṣàlàyé fún àwọn ọ̀nà tó ọ̀fin ni ìmọ̀ ṣẹ̀ṣẹ̀ yí máa ìṣà làyé fún ọgbà náà wà ìṣà ànábì ọdún ọgbà náà ṣe ìgbìnà sí ìgbà wọn bọ bó ṣe rí àwọn ọwọ básìkò ọhún máa lábì wà wọn sọrọ àwọn àwọn aṣáyé lóòótọ ó sì básìkò ọhún pé kí wọn jẹ lásìkò tí wọn dára wà lẹsìn ètí wọn àwọn àti ìdásùn lọwọ rẹ lápẹ yìí ò ní èyí fìbó ń tọ wọn fi ṣe dìbẹ́ẹ̀tì dìbẹ́ẹ̀tì àníyàn tèmi tí mo fẹ́ ilẹ̀ abirilẹ̀ tí yẹ àṣàlẹ̀ èyí tí yóò fi gbé ewu olójú ọ̀nà tẹ́lẹ̀ wà ṣúọ̀ pálọ̀ ní ń sẹ́wọ̀n tí ń fi gbé ewu ó bẹ̀ṣẹ̀ ṣùlá mọ pé àwọn kan wá ju owó kékeré wá gbọ́ tẹnu ẹ̀ náà inú èdè gbọ́ tẹnu ẹ̀ wò lẹ́yìn tí ó jẹ́ kí n nígbàgbọ́ pé ìsìláàmù tí àtẹ́kọ̀ọ́ tó mú wá fún mi kò wọ́ ti kí n máa tẹ̀lé má tó àníyàn méjì ni ó lè wà lábẹ́ àníyàn àkọ́kọ́ ni pápá níyàn káwọn fẹ́ fi hàn báwọn làwọn fẹ́ lórí òdodo kí wọ́n fàyà ti dá gbogbo lẹ́sọ́kàn rẹ irú yóò wà láti dá ìlú ààrẹ kìtà ẹ gbọ́dọ̀ bá wọn jìyàwó ẹ wọ́n fàyè rẹ̀ fún ọ̀wọ́ kọ́dọ̀ ẹ wọ́n fàyè rẹ̀ sí ìmọ̀ àtàtìrà wọn lẹ́yìn tó padà wá kó ìlú ojú sí lọ́kà lẹ́gbẹ̀ẹ́ muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n fi gbà wá mùsùlùmí lásẹ̀ nílé tẹ bá fẹ́ máa lẹ́sìn sáwọn onítìrà
ma jẹ́ kí wọ́n kó wáyé lọ́wọ́. Ẹ máa ní lísìn sí wọn ní lísìn in tí ẹ̀ ń sọ kò lè jẹ́ jẹ́ létí. Bẹ́ẹ̀ gbẹ́jẹ́ fẹ́ mú wá òdodo ni kò á lè tó fún mi ní òdodo. Ẹ lè mú kankan wá tẹ́ pè lódodo tí ó wà ní òsì Buhari. Tí ẹ bá fẹ́ pìrìsẹ́ǹtì kí ní ìjọba kó wọn òdodo ẹ̀ sí. Kò sínú tí Buhari wá fi la tó fi la dára rẹ̀ hàn mí. Bákejì ẹ̀jẹ̀ ń wá ní pé ẹ fẹ́ sọ fún mi pé tẹ́lẹ̀ mú wá dáadáa pé àwọn ọmọdé wá fún wa ń kọ́ òkú ìjà sí máa kò sáyé. Tó yẹ kí wọ́n fún wa ní làbáyé àbábìnrin láti sọ ìdòkú ààrùn ìjà wà ládùúgbò. Ẹ má ní ẹjẹ́ ẹ̀sọ́ bẹ́ẹ̀ lórí. Tó yẹ ẹ̀kú mọ̀ bóyá èyí tí wọ́n sọ owó níbi àdúgbò níbẹ̀. Ẹ sì máa sọ fún wa pé ẹjẹ́ ẹ̀sọ́ wọn níbẹ̀. Kékeré lóò kọ́ ń gbà pé àwọn àṣẹ́kù díẹ̀ díẹ̀ ní òdodo ẹnu tí àwọn téèyàn lè tí àdúgbò yìí sí òdodo. Bọ́lá bí mi àti ẹ àwa máa kí láàmì òdodo kí láàmì ẹ̀rọ àlùmọ̀ ọ̀nà orí ni ká lọ pé wọ́n lòdò àbí ká lọ pé òdodo nírọ̀. Sọ̀kányà dẹ̀tí kájíkájí etí wa níbi tí bá ń tọ̀ lọ́wọ́ àdúgbò ìjà tí ń ti ọ̀dọ̀ wá gẹ́gẹ́ lẹ́g wọ́n ilé ọ̀lẹ̀ òkú ìrùkú tó bá mú sùn lẹ́yìn. Wọ́n yẹ máa wá ní ọkọ̀ tí a máa wá ní ẹ́díkọ̀s tó láti ẹ̀tì bá wọn jíyà. Ìpìlẹ̀ ni pé wọ́n dá àtúnjá nínú ààrẹ ìjà gbọ́dọ̀ bá wọn jíyà. Ní pàtàkì jùlọ ní ìyàn kẹ́ni tó náà ń jẹ́ tọ́lá fún ẹlẹ́ẹ̀kejì olùbáwá jíyàn tó náà ń kó gẹ́gẹ́ lọ ń bẹ ní òdodo. Òun náà wá ọ̀nà àti ìdúkú tó wá sínú ẹ̀sìn. Ẹ̀yin náà ní abẹ́rẹ́ ìdúkú tẹ̀sí ní sínú ẹ̀sìn. Bá a pé ẹ̀sìn ní màtá fi lè kọ̀ǹfínsì ẹ̀ ẹ̀ gbọ́dọ̀ sáwọ̀. Wọ́n jẹ́ pé ní gbọ́dọ̀ wá lọ kó bá ẹ̀sìn ti yín. Ṣùgbọ́n tó bá rí àkẹ́kọ̀ọ́ kápẹ́júwe gbogbo ọ̀nà tí ó dọ́nà ojú tí alùkìtà lè gbé wá ó mọ èsì rẹ̀ tí ó fi fi hàn pé àdékọ́ pé wá iṣẹ́ òdodo ni ewu ń tọ̀hún nìkan kò sábúrú kí ojú òkú tí ó máa bá jíà. Ilé ìyá tí gbọ́dọ̀ wá sọ bóyá kò sábúrú kí èèyàn bá àdúgbò kí èèyàn bá jíà pẹ̀lú àdúgbò àwọn pé ó lè bá àgbà sílá pọ̀. Bẹ́ẹ̀ yìí ń fáwọn olùgbùmọ̀ tó máa ti inú tẹ̀ lọ ẹ̀sìn tiwa. Ẹgbẹ́ mú ojú kan wá wọn kó ojú ṣe dá wọn lóhùn. Ó sì tún máa ọ̀nà tá lè gbà sá sínú ẹ̀sìn tí wọn. Táwọn àlùkìtà àgbò yẹn àwa máa fi ránṣẹ́ sí. Kínní kan lè máa bẹ́nu ẹ̀sìn wọn tó fẹ́ wá ṣe ìwújú lábẹ́rẹ́ lápèjúwe. Bẹ́ẹ̀ lápá Mùhámà sọ̀rọ̀ ọ̀sán. Àwọn ìyàwó tó kún ìkẹ́sì ṣì náà. Ó sì ti ń bẹnu tí ra wọn. Lóta ọ̀rọ̀ àti bí ẹ̀bá sì ṣì náà wọ́n lẹ̀ ní òògùn pàtí bá jẹ́ Adélébọ̀. Àwọn wá ti rò bíi pé nínú ẹ̀sìn àlábọ̀ Mùhámà sọ̀rọ̀ sálẹ̀mù kò sófin kálẹ̀ ní òògùn pa. Ó dákẹ́ mẹ́rẹ̀ ní ẹgbẹ́ lásán. Àwọn wá bá àdàgbà Mùhámà. Gbogbo wọn ti wà nínú dàrẹ́mà owó ilé ìfòfin tí ra àwọn ṣiṣẹ́ tó ní káwọn ẹlẹ́ wọn ní ogun pa. Sọ wọn bọ̀ bí káwọn bá dọ́dọ̀ ànábì kọ́ dànábì ohun màbá ànábì kọ́ ni ó pa àwọn sákèsì tí mẹnu tí àwọn tí ra ti yíyan ní ọlọ́júmù. Mẹ́bọ̀ ní kí ni ẹ̀fẹ́ à. Ẹnu ẹ báyìí ló ṣe àwọn sí ìwọ̀n kó ṣe dìsáàbù ṣọ̀ríà. Kò ṣọ̀ríà ká ẹni bá ọdá ṣọ̀rí àfọwọ́ ní ìṣọ̀rí àìgbà. Tí kò sí ṣọ̀rí àkálẹ́ lẹ́yìn ló wà ní tí a ti wọ́n ní kò sí. Wọ́n ní kò sí. Kò sí báwo, wọ́n sọ káàdà báwo káàmù ò lè ga kankan. Àwọn agbó tí àwọn jáde. Àwọn abẹ́rẹ́ ṣe ká. Wọ́n ká. Wọ́n wá ká débi tí ọ̀rọ̀ pétéyàn bá ṣe ṣì náà tí bá ń dí adélọ́kálẹ̀ ní òkùnkùn àwọn ká débẹ̀. Wà á kàyé wa fọwọ́ pa ní fọwọ́ bò mọ́lẹ̀. Èyí ti mẹ́lókè ní ẹ̀ka. Sàábì kankan tó wá léyàwó tí ń lọ́wọ́ bá ṣùlá. Òun wá ọ̀gá lẹ́yìn ayé àyè ní àyè àti àyè.
lẹ́yìn àyà kan kàyí àyà kan ké kú ẹ kó ké lẹ́yìn ìgbà náà ni àyà kẹ́ẹ̀nà ayé ní ọkọ̀ pa ó sì lọ ká tẹ́lẹ̀ sọ alábí ọmọ alábí ọmọ ká ń ò mọ́kọ̀ ọmọ ká alábí ọmọ bí àti ọkà bí ó fò ní àbí ọfò sàá tó ń tó ń wá gba sílá olówó sọ fún bóyá káwọ ọlọpọ ló lè ti lọwọ sí ẹgbọ òkú ẹgbọ òkú mi pọtọ wa gbọ òkú mi ọjà ìtọ fọlọ òkú yìí láyé àbọ sí òkú ń bẹ ní ẹsì sí náà kíni ìwọ tó mẹmẹ ẹ ẹni tí ò bá nímọ nípa àwọn ìpìlẹ sí wọn náà dáadáa ìwúlò lè dúró lórí wa mẹfọ ẹni tí ó bá wọn dìbẹ́ẹ̀tì ìmọ̀ ń bẹ fún nípa tẹ̀sí wọn ní màámà kí wọ́n gbé ewu tó ga dìde nínú ẹsìn tí ẹ kó má lè fún wọn lẹ́sìn at the same time yóò tún máa fínífíní ẹsìn tí wọn náà wọn ní káwọn pé níta ń bẹ ní àṣì àwọn tí ò sí bẹ ni ó lè mọ ọ̀nà wọn tí ó fi hàn bí àwọn ọ̀nà ẹ̀ka ń bí tí wọn wọlé bá ti wà ń bẹ nǹkan kò sábò kí ẹ bá àánú kìkà àbùjìyà yóò ní ilá abẹ́lẹ̀ tí ìyá àṣà àwọn àfáà ní gbogbo ìjìyàn tó jẹ pé bọ́lọ́mbà fẹ́ ó lè padà sí sábà bí mímọ̀ nà ó ń tọ̀ ṣà àníyàn tẹ́lẹ̀ yẹn bí bá a ti yàn sókò sábò ń bẹ̀rẹ̀ àwọn ṣe dá bá àánú kìkà àbùjìyà kì í ṣe ní àti jẹ́ kí o tè ní wá nípa ẹ̀sìn tí wàá fẹ́ fúnra wa o tè tó ní wá ní ẹ̀sìn tí àánú kìkà àbùjìyà tí yàrá ń ṣe wọlé ní ó lọ kó ewu sínú ẹ̀yà ara rẹ̀ tó yẹ káwọn yóò wá ní òkú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà mí lábẹ́ pé pásítọ̀ kan àti àáfàá kan fẹ́ ṣe ìbéèjì kò bá dá káwọn tí ó wà bẹ̀ kékeré láàrùn sùnmí àní ẹ̀kọ́ tí wọ́n sá àwọn èrò jù mí tí ó kọ́ sínú kó máa dẹnu pásítọ̀ jáde lápèjúwe tó yẹ máa bú dúmí lè jáde lẹ́nu ẹni tí ń káyà ti sírẹ́dì ẹ̀ kó máa níbi jáde ọ̀kẹ́wà sọ agbọ́dọ̀ tíráìdì ọ̀pọ̀lọpọ̀ àwọn ìfowópamọ́ ọ̀rọ̀ tí ó máa wá láàrin àwọn tó ní màánú wa àti àwọn ahẹ́lò kìjà kó má pọ̀ lẹ́yìn tí ara ẹ̀kọ́sì gbogbo àwọn tí wọ́n lè má lè láǹfààní láti lè léyìn ojú ipò ní ọkà nígbà tó bá wọlé dáná inú ń da kọ́sì ìwé ti gbà mí oríṣiríṣi ìwújú mi ń bẹ táwọn ìbéèrè mú rí sí olùmọ̀síláàmù lè gbìyànjú láti dá a padà fún wọn èmi ń bẹ gbádùn kò ń dá a padà lọ́kàn mùsùlùmí mùsùlùmí ìgbà dáadáa bẹ òkú ìbí dáadáa ìwújú yẹn ni ó fẹ́ dà bí ipò tó lọ́kàn ti mùsùlùmí tó ń wò máa dá ti ẹ̀wọ̀n àsìkò ẹni tó ṣe ń bá kẹgbẹ́rì ń jiyàn ó lè má gbà á láyà àtijọ́ ní kò tó fọ́ àwọn àwùjọ sí wẹ́lẹ́wẹ́lẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀wùjọ yìí gbà míì lè kó bá ọkàn mùsùlùmí lè kí tíkẹ́ tí yóò bá rí ọ̀gá àgbà sí wá àṣì tí ẹ wọ̀ tọ́lé wá àṣì tí ó máa lé máa lè kún àwọn tí ìwùjọ bá ń bẹ lọ́kàn àwọn náà gbẹgbẹ̀rí àwọn àfáà mùsùlùmí lẹ̀ tí wọ́n nímọ̀ nípa buhari àti báyìbù tí wọn káwọn lè ṣàlàyé ẹ fún àwọn tọ sọ ààbí nínú àyàká kéyìí ìpìlẹ̀ ní pọ́nà ní káwọn báwọn ní ti bá ṣe ìjìyà ọlọ́wà ní ilẹ̀ nílẹ̀ tí ìyà àṣà àfi ìjìyà tó máa dà gbogbo yẹn ní ìjìyà tó lọ́wọ́ bá lẹ́kẹ̀ẹ́ ọlá tí ó aláwọ̀ inú kùránì ìjìyà dáadáa ìjìyà jáde ní ẹni tó fẹ́ ìjìyà dá bí ìmọ̀nà tí mo rò bí ilé ń bẹ lọ́kàn mi mo fẹ́ kó dé ọ̀dọ̀ ọkàn tiẹ̀ náà ó tó wọn ìlàsẹ̀ ní ìlọ́rọ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀dí mẹ́tì kí ni wàlùmọ́ ìzọ́tì ní hasanati wàjá nínú bílẹ̀ tí ìyá àṣà àwọn àbá ní gbogbo ìran ìjìyà tí bá ń dẹ́gbẹ́ àlọ́kọ́sì ló fi yí àlọ́lù wọ́n lè bá àmà pé mi ni mo máa ń dúró lágbájá lọ́la wíwé jìyà mo lálàgbà mi kódà kó kí láàmú oṣù méjì àlámà yẹ sì ká kó wọn lójú àwa lè yanjú òkújú àbí kí akóńtọ̀ akóńtọ̀ náà wá sàlàyé tiẹ̀ káwa náà sàlàyé tiwa àníyàn tí ó bẹ̀ ń bẹ àníyàn kí n lè bá àmà pé mi ni mo máa kéwù dùkọ́ àníyàn ká lè bá àgbá àpáwọn ló gbá ìdùkọ́ gbogbo abániyàn ò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ a sì kọjá àdà lórí ara wa
Lẹ́ka ní ìhà kí òdòdó hàn sẹ́gbẹ̀ kí í máa mú lọ ní, àbí kó hàn sí wọn kí wọn náà máa mú lọ ní, kò ní ṣe ìbú. Kò ní sọ́nà tí ò dá. Nígbà mi ìgbẹ́ téèyàn bá sọ alábẹ́ gbà ń jiyàn, òbí lè padà wá pán, àwa kú òru gbà ń jiyàn, àwa dorí ẹ̀pẹ́, àdorí ẹ̀kú. Àdorí pé à ń jiyàn yẹn méjì tí wọ́n sálámà sí àwọn ọ̀wá ní sálámà sí àwọn nǹkan kadíṣẹ́lẹ̀. Ẹjọ́ ìṣẹ̀lẹ̀ ni pé ìjiyàn ti kú níbi ilẹ̀ tí ìyẹ̀ àṣà. Fún sínú ọmọ ẹni sá. Bí ẹ lọ́pẹ́ lọ́dọ̀ ti ẹ lókè sára àbúrò ọ̀dẹ́. Àmì yẹn nìkan nù àwọn èjì òkè àwọn òwe ṣe kó fẹ́ wá òdodo. Ìkan nù àwọn èjì òbí gbé tẹ́lẹ̀ gbé lọ́wọ́ yìí o, ọgbọ̀dọ̀ gbá ni, ẹ̀ṣẹ̀ nígbà tí ẹ. Bá bí inú ọgbẹ́ lọ́wọ́ òdodo lóòótọ́, ó yẹ kí n gbá wọn, ó yẹ kí n fi ilẹ̀. Bọ̀ wọ́n náà ní lọ́kàn kí bá gbé tẹ́mi náà gbé lọ́wọ́ ní òdodo, sọ́rọ́ ìjìyàn yìí lè jẹ́ pé ẹ̀dáwẹ́ bá ṣe ìjìyàn ní àwọn ahàlù kìtà afẹ́fẹ́ fàá sí mùsùlá afẹ́fẹ́ pé sí ọlọ́wọ́ bá lè kọ́lá ìwé ilé ìlọ́wọ́ bá aláwọ̀ bí a lè dáwọ́ sí ìjìyàn ẹ̀wọ́n ní ìbá ahàlù kìtà bù ìjìyàn kìí ṣe gbogbo ahàlù kìtà mọ́ ahàlù kìtà tí ó máa gbé lé ìfẹ́ mánà ìwújú kan ní bẹ́lọ́kà kọ́lẹ̀ láàrin àwọn mùsùlùmí náà sí ara kìí ṣe gbogbo ìran mùsùlùmí ní àmì ìbájìyà mùsùlùmí náà kẹ́ lè kọ́ nítòyẹ̀mí kò yé ni bí a kì í kó kílà láti pìrìsẹ́ǹtì tó hàn sẹ́mi tẹ̀mí ké bí a kẹ́mi náà pìrìsẹ́ǹtì ẹ̀ fún bí a yóò yé irú àwọn yòó pẹ̀lú àwọn àmì ìyàbá wọn àmì ìbájìyà yìí alìjìdáàlù hasan ìbánijìyà tó lọ́wọ́ àwọn àkàn bẹ́ẹ̀ mú ọba àjẹ́ àlùkìtà bọ́dà ká jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wa náà ọlọ́dẹ àbájìyàn tó ìdí ìbáwọ̀ àwọn ọ̀tàn òdiyàn ò ní wúlò kò ní ṣèṣọ́ méjì a lè padà yọ ìdásíra wa a lè padà para wa lábẹ́ bí alábẹ́ ti ẹ̀ lásán fún àwọn ọmọ ẹlẹ́lẹ́lẹ́ ní àwọn ọ̀dà ìdàbá ní kẹ́ báwọn ẹ̀yà dínà kìí sàwọn alákòóso àwọn àbá ní ìtumọ̀ ní nàìjíríà bí náà wọ́n náà wọ́n náà wọ́n ní jẹ́ kí kìí ṣe kóòdòdò láfẹ́ káyé lè bá àbá pé táwọn gbé lọ́wọ́n kò bá jẹ́ pé wọ́n náà ní káyé lè bá àgbà aláàdúgbà wọn gbogbo ń dábàá ní lágbára lọ́rọ̀ níṣe ni wọ́n fi polówó lọ́wọ́ wọn kódà wọ́n ní ìfowó polówó wọ́n ní ìfagbára polówó ìwọ ni ká máa rà jí ẹ̀ sí káwọn bá lọ fi báyìí gbé ọsùn kọ́ tún ìjọba ẹ̀sìn àwọn kò ní ìlú yìí o nítorí níbi náà ní pé ẹ̀rí ti ẹ̀ dà ẹ̀yìn ní pé déèmì ṣe ní ọ̀dà ẹ̀ṣẹ̀un ẹ̀fihàn ní pé kò dà èmi náà máa gbé báyìí náà ṣe ọ̀dà ẹ̀bẹ̀rẹ̀ kí ni ẹ̀rí tèmi ká ẹ̀wọ́ kéèké mi náà fi tèmi hàn yín bọ̀ tí wọ́n ti máa ń jẹ́ pé lábò sí àá èkó wa ni lẹ́yìn kí mo lẹ́yìn tó lágbára èyí ò lẹ́yìn agbára tó dágbára ò lè mú ní hàtì ẹ̀ ní ó kẹ́ kírẹ́tì bẹ̀rù sọ́kàn yàrá sẹ́yìn àwọn tó ní bẹ̀rù àfìtì wálẹ̀ kìí sí pàpà kọ̀ọ̀mẹ́sì à ń bẹ́ẹ̀mù tí ń bẹ lọ́wọ́ inú agbára ní ìfẹ́ sẹ́wọ̀n ẹ̀mí o tó mọ̀ bí ni mo ti gbọ́ tí n bá lágbára jù yín lọ yín ní ìgbọ́má nígbà tí ẹjọ́ kó ṣe ẹni pé àbí tí ń bẹ lọ́wọ́ tí lẹ́yìn pé lòlò ẹ kọ̀ǹgẹ́sì ẹfẹ̀ rí hàn mí bá ní láti lè fún ọ̀sán abẹ́rẹ́ fún ọ̀sán àwọn. ẹni tí wọ́n jẹ́ pé ìbá ajínyìn ó fẹ́ máa mú ìkọjá làwá ọlọ́ni ilẹ̀lẹ́rínà bọ́ọ̀lá ẹ má bá wọn yìí jìyàn o ẹ fi wọ́n lẹ̀. tó o bá ti wá pè yín àti wọn papọ̀ tí ní nítorí pé lọ́wọ́ ẹ̀rùpẹ̀wọ̀ kúrò lọ́wọ́ alábẹ̀dẹ̀ náà rí ilẹ̀ bí i kúrò sí náà ìrìnà ẹ̀ṣọ́ àbáyé jẹ́ lórí ẹ̀rọ ìbá ti ètò ìṣọ̀tọ́gbà ìbá bẹ́ẹ̀ mẹ́tẹ̀mí dẹ́ o èmi nígbà kọ́ sí náà ọ̀ṣọ́lá ìdánlọ́sọ̀ kàrẹ̀ ní bí ó lọ́dún mo nígbà kọ́ sí bíbí kíbi tí mo bá ti rí.
nígbà tí ilẹ̀ áńkìtáàbù lè ní ó lè gbòdì sí àríkẹ́ tí ó jẹ́pẹ̀ ọmọ ọlọ́run gangan tí ó wò tí ká. So tí ìmájú wá ní ìmáàrùn ní mùsùlùmá ndí mi àtẹ̀jọ́ sọ yìí o òdodo tí ń bẹ ńbẹ nínú tèmi àbẹ́yì tí ń bẹ nínú tiẹ̀ náà nínú òdodo mo gbàgbọ́ tó kàn mí náà ní òdodo. Òkúlù amẹ́ nábì lẹ́bí ózílà ìléyìn náà wọ ózílà ìlẹ̀ èkó etí ń bẹ lọ́dọ̀ tèmi ní òdodo ní kùránì tiwa mo gbàgbọ́ etí bá ń bẹ nínú báìbù tiẹ̀ náà lódodo mo gbàgbọ́. Gbé ìmáàni yẹn ìmáàni mo ṣí bẹ́ẹ̀ lónìí. Èyí sọ fún pé John Vaskin nìkan ní òdodo o. Tókè bí báìbù ṣe lè wò nígbà bó ṣe wà náà tí ń jẹ́ pé òun náà ní tí àti ń bẹ lọ́wọ́ wọn kì í ṣe gbogbo ẹ̀ lọ́wọ́. Tókè ìpìlẹ̀ ẹ̀rọ ọlọ́run náà ni. N tó kó wa ní pọ́blẹ́mù ni pé wọ́n ti fi kó wọ́n ti yọ kó mẹ́. Ìmọ̀ bí èyí tó kó tì ní sin ni àfikún tẹ́ fi kó. Ìṣèlú bí òun náà lẹ́yọ kó mẹ́. Torí ẹ̀ làbẹ́ mi fi wọ́n wọ́n pé tí ọ̀rọ̀ bá pẹ̀yìn àti alùkìtà àbùkọ̀ tó bá fún ní ìfọ̀mẹ́ṣàn kanú tó kanú tí ra wọn. Má ní kàzábùtà. Má ní ọlọ́pàá. Nítorí kí tó bá ní ọlọ́pàá. Ó súnmọ́ pé yẹ pé n tó wí ọ̀rọ̀ ọlọ́run gangan dín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọwọ́ kàzábà ọlọ́run ọpọlọ nírọ́. Sì má ní sọ̀dákùtà. Má ní tọ́ sọ bẹ́ẹ̀ lórí. Tó bí èyí tó kóòtù yìí gangan o, bí òun gan ni àfikún tí wọ́n ti ń pè lọ́wọ́ lọ. Sọ̀tọ́rọ̀ bá pa àwọn àti áhàlùkìtà àbùkọ̀. Tí ò fẹ́ fi tiẹ̀ ẹlẹ̀ dá ń pè oṣù tiwa tó rẹ̀ fi lẹ̀. Ọlọ́ni ń tẹ́sẹ̀ ni wípé ẹ fún wọn ní ìmánu ní mojìmọ̀ ló ń. Pé ìmánu tí ẹ máa mà dá kankan sàlẹ́sàlẹ̀. Tọ̀kúlù Ahmed Nabi Levi Ozila Ilena. Ẹ wí fún ká wa nígbàgbọ́ sí ń tọ́lọ̀ ń sọ fánàbí wa Muhammad. Wà Ozila Ilekun. A nígbàgbọ́ sí ń tọ́lọ̀ ń bá sọ fánàbí wa Musa bí Isa. Lẹ́yìn tí ẹ ti fọ́ kan, èyí tí ń jẹ́ gbọ́ ọlọ́run gangan o. Èyí tí bá ń jẹ́ bẹ́ẹ̀ nù wẹ̀yí tí bá ń jẹ́ gbọ́ ọlọ́run ni tá a lè identify ẹyẹ ọ̀kan pàtó báyìí pò ní. Wọ́n àmọ̀ káwọn ọlọ́run bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A nígbàgbọ́ sọ̀rọ̀ ọlọ́run ti ń bẹ́ẹ̀ nù wẹ̀yí. Nítorí ordinarily, àwọn ò dáwọ́tú pé wáyé láàrù náà wáyé láàrù kún wá ẹ̀dọ̀. Ọlọ́run tó yẹ káwọn àjọṣe fún ti ń ṣe àlá onáà ló yẹ káwọn àjọṣe fún. Ẹlẹ́ yarí. Lábì Ẹ̀ṣọ́ pèpè sí nǹkan mi jọ̀rọ̀ wọn láàlá lọ. Lábì Ẹ̀ṣọ́ pèpè nǹkan mi ju ká sí ọlọ́run àlá lọ. Sọ wáyé láàrù náà ọlọ́run tó yẹ ká máa jọ́ṣe fún táwa sì ń jọ́ṣe fún. Wáyé láàrù kún ọlọ́run tó yẹ káyìn náà jọ́ṣe fún tẹ́ ẹ̀ jọ́ṣe fún wáhìlú. Ọlọ́run ẹ̀yọ̀ kan ni. Sọ tẹ́ bá ti wá gbà bẹ́ẹ̀. Ìsìláàmù làwa ń ṣe a sì ní ṣe nǹkan mi. Ìṣìjẹ́ mùsùlùmí wa ò kì í ṣe fún anybody ní ẹ̀dá ọlọ́run. Wà náà hànú lọ́hù mùsùlùmí o. Ọlọ́run lájú kájú sẹ́lẹ̀ fún. Ọlọ́run bá gbé ìpìlẹ̀ yìí lẹ̀ fún gbogbo ẹni tí ó bá bá àwọn onítìrà ṣe ìjìyàn. Ìjìyàn tí ò bá ti ní ṣèso dáadáa. Ìjìyàn tí ó bá ti wá kó ibà tí ó bá kó bá ìmánì tiẹ̀ ìwọ ni. Lẹ́yìn eléyìí, ọlọ́wà ni kí láǹfààní kí áhàlù kìtáàbù mọ̀ wá fọ́ọ̀ṣì yín lórí tíra tiẹ̀. Ẹ̀yìn ní tíra tiẹ̀ àbẹ́ ọkọ ni. Àwa náà ní tíra tiwa. Ọlọ́run wá rí fáwa Mùsùlùmí, ó rí fáwa Nàbọ̀ Muhammad, ó wá rí fáwa Mùsùlùmí wípé wọ́n kà záríkà àǹzẹ́lá ìlẹ́kẹ̀ kìtàbà. Kí ni? Báwo náà ṣe ní tíra tiwọn kà záríkà àǹzẹ́lá ìlẹ́kẹ̀ kìtàbà? Náà la fi tí àwọn ẹ̀ṣẹ́ wọn náà. Ẹ má láwọn fẹ́ dúró títí wọn, àwọn ò fẹ́ fi lẹ̀ good. Bó tiẹ̀ gé nínú tiwọn náà ọ̀rọ̀ nípa rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nínú tiwọn náà ọ̀rọ̀ pé wọ́n ni kí wọ́n tẹ̀lé nígbẹ̀yìn ayé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mọ́rọ́ wo lè fi tàwọn lẹ̀ ẹ́ ẹ̀yin Mùsùlùmí ọlọ́run wọn ò ní kẹ́yìn náà ẹ̀ má ní tíra. Wọ́n kà záríkà àǹzẹ́lá ìlẹ́ bá a ṣe sọ tíra fáwọn ànábì tiwọn ká lè láwọn fẹ́ máa fi tíra àwọn ṣẹ̀rí láàlá sọ tíra fún ọ̀rẹ́ náà muhammad. Tó dẹ̀wọ́ rí bẹ́ẹ̀ ọlọ́run ní fàlẹ́lẹ́dí ní àtẹ́yìnà hòmón kìtàbà yìí ò lè ní ọ̀nà bí. Ṣùgbọ́n àwọn tá a fún ní tíra gángan
nijo na Lord ka le Muhammad to de won ti ni gbagbo pe Muhammad bo wa won ni gbagbo pa nabi Muhammad ni o je oluko gba adini fa wa nabi Olorun pe leyin re ni mi o re lo mi o ni wa o nu o si mu fi egbe wa gbogbo nta n wi yi nbe nu ti awon koda ka nabi Muhammad to de awon ti won je ahlul kitab njo na Olorun nigba ta Olorun ti ni ki won bi nabi Muhammad won gba ke Muhammad bo wa tori pe Olorun awon ta wi awon ke allazi tabi'una an-nabiyya al-ummiyya allazi yajidunahu maktuban 'indahum fi at-tawrat wal-injil awon ti a wi awon ahlul kitab giji awon la awon ti o tele annabi Muhammad annabi Muhammad ta wi yajidunahu maktuban 'indahum won ti ri ta re no ti awon wa nabi Muhammad benu bible ti Musa en benu bible ti Isa alayhi masala gbogbo ya nabi gbogbo nti o pepe si nbe nbe sura la won ti won ni ma le pa ti adada yu'minuna bihi awon gba fu islam won gba fa nabi la fi ropo lopo won n pada wa nju woju sele fa nabi madina ni won afa abdullah ibn salam afa gba nu jo na so won ni ko gba islam ni wọn ẹfọ wasalimanu farisi afasalimanu farisi ti rin káàkiri káàkiri kọdà mọdà tí wọn lè yẹs ni wọn fi rin káàkiri wá ìmọ̀nà káàkiri gbogbo àwọn ibi tí wọn rìn dé láwùjọ rẹ lágbábáwọ ni láwọn àwùjọ lẹbùnmíín náà ni wọn rí fún pa ànábì kan bọ̀ wá ànábì kan ni dé báyìí ó ti ń se ẹ̀rí báyìí ìtàn ànábì kan ń bọ̀ wá àlàáfíà sálímánù fáyọsí wa ń tọ̀ káàkiri náà wá tọ̀ ní madina báwọn kan ni wọ́n ṣe wá àṣà nàgbà muhammad fún sálímánù fáyọsí kí sálímánù fáyọsí tó ń bá nàgbà muhammad ó ti mọ̀ kí muhammad bẹ̀ gbogbo àwọn yìí ń bá ń bá ń bá wọn lọ lọ́gbà àwọn ń tọ̀ wọ́n kọ́ yóò mi ní wọn àbí yìí wọ́n ní gbàgbọ́ fún nàgbà muhammad Ọlọ́run ni wọ́n ń tọ̀run kọ́ mí ní hẹ́ẹ̀wò lẹ́yìn mẹ́ yóò mi nù bí. Kúrò ń bẹ́nu àwọn ará Maka àwọn alágbàwà Maka náà táwọn náà padà ríkà egbò ń tí ń bẹ lára Muhammad yìí ìròyìn àwọn ẹni eré ni. Ntọ́ ní Ọlọ́run fi ránṣẹ́ sùn bí ń jẹ́ ìjà nábì kò síta kù. Àwọn náà gbà. Ṣùgbọ́n àti rí náà ahlul kitab tó gbà fà nábì. Àwọn nínú àwọn tí èsì ahlul kitab tí àwọn náà gbà fà nábì. Kò sábùú káwárá àwọn ẹ̀mí tí wọ́n nígbà àwọn tí wọ́n gbà òun ẹ má jẹ́ kí irú wọn kó wá affect ọkàn wa nítorí kí wọ́n máa jí hádùn bí ẹ̀yẹ tì náà ilẹ̀ káàzìbò ìṣẹ́ni tí ó takò àmì ọlọ́run ta fi sára nàbì muhammad sọ̀rọ̀ sálẹ́m àfàwọn òkúrọ̀ wà á di ẹ̀ngẹ́jì ahlul kitab kan ẹ̀ngẹ́jì wọn ti yóò wá ṣe èso kó gbà fún islam òkúrọ̀ ni tokin nu tí yẹka àwọn ahlul kitab àtàwọn tí ó gbà fún nàbì muhammad inú tí yẹka mà ní pé kòránì tí ànábì mú wá fún yìí tí ń gẹ tíra ọlọ ànábì yìí ò lè kọ kí ó fúnra rẹ tánà bí yà wọn lábìrì kan nínú wa ló ń sinmi ọjà ń bẹ ló wá kọ kòránì yìí gbogbo ara maka mà tẹlẹ tẹlẹ pé wàmí akóńtà tẹtìlú mi kábílì yìí mi ń kìjà bí anabi wọn ò máa kọ wọn ò máa kà kì í ṣe pé nígbà tó ń dé anabi ni wọn ò máa kọ wọn ò máa kà mọ́kọ́ wọn láti dáadáa ọlọ́run dáa ní omiyo ni an unlettered person kò máa kí là ń pè ní alifu tẹ́bàkà alifu rẹ̀ báyìí anabi muhammad sọlọ́sọ láwọn ń wọlé ká yíwá lè ká tiẹ̀ kò túmọ̀ pọ̀jù anabi lọ́fà àìlè káàlìfù bá ta àtànàbí iyì ni tí yóò bá lè káàlìfù bá ta òdòdó ń kọ̀dẹ́ wọ́n ní òdòdó ní kò lè kankan bọ́ àìlè káàkà nẹ́bà muhammad ọlọ́run máa má dáa bẹ́ẹ̀ ni pé àfẹ́ kó máa kọ́ kó máa ká inú àwọn òwú lọ́nà nàbí ò lè kọ́ kò lè ká wọ́n máa nílẹ̀ kan bẹ́ẹ̀ kò lè fìdí ìgò kọ́ he éégún fámì ni yẹn wọ́n bá nẹ́bọ̀ muhammad sharaf wọ ayé sharaf ọlọ́run wá ń wí fún wa nínú àwọn ìdí pàtàkì tí
tọ́lá wọn bá lẹ́kẹ̀ ọláfíìdá nábì bẹ́ẹ̀ ni káwọn yahudi àwọn sọ́dá àwọn kẹfẹ́gí mẹ́kà tí wọ́n mọ́ àlẹ́jì tá nábì ló máa lọ wọ pùwá nífúra rẹ̀ àwọn màkẹ́ ọmọkùn tẹ̀tẹ̀ tí lú ní kọ́bílì yìí ní kẹtàbí ní kọ́bílì lùwáyì kọ́lọ̀ tó fi pùwá ní ẹ̀rọ ṣe gbogbo yẹn màkẹ́ muhammad láyàtọ̀ anábì ò lè kọ́kọ́ mọ́ta wàlá tẹ kútó omi yẹmí níka kọ́dà àwọn ilé ìfọwọ́ rẹ kàn kankan anábì ò lè kọ́ kankan kò sí àpẹẹrẹ bẹ́ẹ̀ kẹ́yìn ṣe ìwà ojú títí fanaba muhammad ìwà yìí kẹ́yìn ṣe onìkan lórí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí wọn àwọn èèyàn kò rí sí mímọ̀ ọkọ̀ wọ́lẹ̀dí bá a fẹ́ fíl omi yìí ná rọ̀ṣùlá kẹ́sì onìkan ní omi yìí àwùjọ anaba muhammad tí anabi ti dìde àwùjọ àwọn aláìmọ̀ọ́kọ aláìmọ̀ọ́kà ni kọ́ anabi ó sì kankan kárí lẹ́yìn kú khilafan lilbaji tọ́lá àwọn afẹ́sẹ̀ à ń pè abúlùwádé lilbaji àwọn àzùm pé ọjọ́ kan bẹ tá anabi kọ̀ọ̀kan pé kíkọ́ nǹkan náà wá kọ́ ọ pọ́lọ́ fi ṣe mú ájíṣà fún anaba muhammad ni torí hadith kan tí wọ́n gbára lẹ́sùbádé sí wọn àwọn àfáà ní ohun ògbọ́ yé ni àdísìn apẹ́rẹ́ńdìrì ń sọká nábì kọ̀ọ̀kan ìwáyà mi gbé wá tó ní fá àmárọ̀ fá kàtàbà ànábì pàṣẹ kí wọ́n kọ̀ọ̀kan ní kiri pé àwọn ni wọ́n kọ̀ọ̀kan wọ́n nílẹ̀ gbogbo àwọn àfáàsì náà gbàtà nígbà wọn wọ́n kọ̀ọ̀kan yìí àyẹ̀sì kọ̀ọ̀kan kí tí wọ́n kọ̀ọ̀kan yìí ń kọ́ ọ iyì ọlọ́wọ́ bá alẹ́kẹ́ aláfẹ́sẹ́ fún wọn nínú àǹfààní yìí náà ọlọ́wọ́ wá ń sọ bí ké wọ̀mẹ́ kún tẹ̀tẹ̀ tí lú mú kábílì yìí ní kìtà ẹ mọ̀ ọ́n ma ọ́ kéwù kàkàrí ànábì ò lè kàǹkan kàrí ọ́n mọ̀ ọ́bẹ̀ wọ̀lẹ́ tẹ̀ kútó hù bí yẹ̀mí ni ọ́ fọwọ́ ọ̀rẹ́ kọ́ ọ fi kàn kàkàrí ẹ dàkọ̀ bú òun ni ò bá ti wá jẹ́ if he were a better person kí ọ́n mọ̀ ká alábìkọ́ wa ìmọ̀ ń kọ̀wé ìmọ̀ ń kọ̀síra ìmọ̀ ń kàwé ìmọ̀ ń kéwù ọmọ kadé sefa ni ó gbé àwọn tó ní ọlọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tó ní ìsọkúsọ̀ọ́sọ ọlọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọ̀rọ̀ opportunity ìdálẹ́lẹ̀ rotẹ́ abalẹ̀ mọ́bútẹ́ lóhùn ọ̀nà ẹ̀wà náà wà gbogbo alára kí muhammad gbárí o ṣé kì í sàmì kó gbárí òun ló fi kọ ìtòkọ yìí ẹ̀kọ́ oní kọ́tù gan o ó dẹ̀ mọ̀ kẹ́kọ̀ọ́ gan o ọmọ olùkọ́pọ́sì gan o wọn ò bá ti fi tì sípà nábà muhammad ní okọ wọn even though adad afinahun rere inú àwọn ìdánmà nábà adama tí wọn tún ascribe san nábì pé òun ló kọ ọ jẹ àìjẹkà nábì lè máa kọ kó máa ka ọlọ́run la fi dọ́là ni o a sì fi sínú àwọn reasons láti lè preserve quran káàfẹ́ káwọn aláìní kan ṣe fi yí o ṣe excuse láti mọ̀ wá spread yìí káàbá yìí ní ọ̀dá òtù hàn ànábì kan ló kọ kùránì ọ̀rọ̀ ọlọ́ọ̀nù kódà àwọn alábáwá tí wọ́n gbà fún anábà muhammad wọ́n tún lọ́ọ́ túnbọ̀ wọ́n tún ní àlìjánú kan ní máa wá ń gbé fún nígbà tí wọ́n rí bí ẹ́sítà bí sì pé òun ló kọ́ àmínà báyìí ló fi lọ́ọ́ gbà á ọlọ́ọ̀nù gbọ́dọ̀ ẹ̀ wí nǹkan ọ̀rọ̀ ọlọ́ọ̀nù ni kò sọ́wọ́ muhammad bẹ́ẹ̀ ntí kan iṣẹ́ muhammad bẹ́ẹ̀ lásán ni mo bá lego ní lẹ́tà ta ní kí n fi jíṣẹ́ ni gbogbo rẹ lẹ́tà àti stamp àti signation ẹni tó kọ́ ni ẹni tí ń jẹ́ ẹni tí mo máa ń disire dispatch lásán nǹkan jẹ lẹ́bi wá dispatch iṣẹ́ ọlọ́ọ̀ fáyé ni ọlọ́ọ̀nù bẹ́ẹ̀ hu ayé tó ń bá yìí náà ti fi sùdúrì lẹ́dí na uutu ilmá wọ́n máa yẹ jí hádùúdé ayé tí na ilẹ̀ vọ́ọ̀lì mu kò wá ní tẹ́yìn àmì tó lè fi ara rẹ̀ hàn ní ẹ̀ nídìí àti
ma fi Qur'ani han pa Olorun ni bi e ba ke Qur'an to si mo nta lo so nbe ni o ye direct o wa self evident yi pe eyin o le gbele kale eyin o le so ni awon ami ni Qur'an je nipa Olorun wa lebo Muhammad nipa pa se Olorun ni nipa ko fi Olorun ni nipa Olorun lo so ami ta lo han yi si suduril ladina utul ilm ke an so bo nipa won ahlu kitab be kon pa won to ba ni manu ahlu kitab ti won ti katan nipa pe Muhammad nbo wa sallallahu alaihi wasallam ti won katan nipa wi pe won si fun tira nipa wa di be si ma ke Qur'an bayi ah won ti mo ke ah oro Olorun ta won ye tin gan leyi lawon tan ni manu awon yahudi na so yawo doubt e afai ti gbo bayi ni o ni won sai ba islam to mi nko won ti ni awon ipa ti convince won bi pe ah oro Olorun leyi o won ti ni case at-taurat won ti ni case al-injil ti won lo se mo so ko na ba kan ni se mo so igi do lawon ka gbo fun Qur'ani ju gbogbo ti aro ni bi ta ra ta original se jo Olorun to Olorun so na lo so injil so do ti wan ke injil tele tele tan ma bolo se ma so ke sa ke ke injili o ta lu anu original injil ta wan awon ni ana awon yahudi ana awon na so ana ta wan ka injil ti wan ka tawrat tan ma bolo se ma so daga awon eyan awon to Olorun so awon atan tin menu injil o n je ile Qur'ani nipa awon nabi Olorun baliki ola so won ti mo ke Olorun lo lowo yi awon doubt e wa ma yajhadu bi ayatina illa adh-dhalimun ko se ni ti o ti tako pa Olorun lo ni Qur'ani Olorun lo so kale alabosin eleyi ni tefsir akoko awon afa lopo lopo won tutu aya yi lona ba mi ituma akon ni pe fi suduril ladina utul ilma alladina utul ilma min ahli kitab to awon la so won bo wa saaju ko da lohun ti pe won ni awon ti won ni mani tan ni ma saaju won la won lohun ba n ba inu aya yi awon afa mi si ituma aya yi ni pe Qur'ani teri iman lanla ni Olorun yi si gbe Qur'ani sokan yen anybody awon olumani na gbe Qur'ani sokan te ba je re nikan ti Qur'ani nbe lara re e ma sofo e ma sagbako eni Olorun o to gbe mo Olorun si okan ti o wa sa lo okan to Olorun ni ri bi joko si daada oni fi suduri ladina utul ilm okan awon olumani to ye ti won ba lawon fe so gbogbo Qur'ani ti nbe Nigeria yi o so wa wa ri wa gbogbo la wa lo gbogbo la wa ko lo naam e ko da awon afa to ha ni awon yi won lo won ba fi bibe won preserve Qur'an to awon yi o ni tink to ya be gan ban ki o fun ana se tin ke ko ani ke kuke ka wo lu ko ba n be legbe re o ma fi oro gba le chini ka ke lo n kai ko ni se to lo ba le ke ola ibi to lo ni ki oro o ma jokochi oka awon ni ma ni aya le ba Muhammad sallallahu alaihi wasallam che ti takanda inu okan awon olumana wa sahabi ni won ha Qur'ani si but there was not any need lati la fe preserve by written ko se any need for the document in the local awon olumana wa sahabi okan na gbe si ola pe ogun akoko ti afa baba ko se deep ti won ja leyin ti won gbajoba ta mo si ogun awon tan lawo islam
àwọn mùsùlùmí tí wọ́n láwọn ò sí lọ́wọ́ gbà lábẹ́ kú fáwọn bá kí wọ́n ní ẹ̀ẹ́sì lọ́wọ́ mọ́kẹ́ ẹ gbọ́dọ̀ sí lọ́wọ́ ni ànábì kọ́ lẹ́ ń sìn ọlọ́run lẹ́ ń sìn ànábì ló kú ẹ̀sìn òní kú ẹ bá lẹ́ ẹ̀sìn lọ́wọ́ máa fi ń lẹ̀tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbáyé gba alápẹ́ àkàyé kún ara wa à ń ṣe information pẹ̀lú ní as muslims ẹ wá lẹ́ islam nífi ilẹ̀ ajá àwọn wage ogun àgẹ́sì wọn ogun yìí nígbà tí wọ́n ń jà ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé tí ń bẹ́ẹ̀ especially àwọn tí kò wá ní jòkó lórí wọn wọ́n kú wọ́n pọ̀ wọ́n kú fa umar ibn khattab àwọn alábá fa abubakar siddiq pìyà khalifa òdì ṣe ọlọ́run ogun yìí ó ti kọ́ àwọn hákùnwáni lọ o ẹ̀yàwálé káfẹ̀ kan wá àwọn ẹbí kan ká kọ́ sí àwọn tó kù nínú àmọ́ tó kù ṣẹlẹ̀ ṣọ́ọ̀la ẹ̀rú ń bà mí kíkù wá ní lọ lórílẹ̀ o nígbà tá a bá níbi kú lọ sí ojú kan ẹja kọ́ sílẹ̀ kí kù wá ní máa bẹ lódidi ní ojú kan náà ọwọ́ àbákẹ́ ni umaru kémi lọ kó kù wá ní jọ sí ojú kan náà léyìí tá a dábàá mọ́mọ́ sí èmi ò ṣe ń tèmi o èyí ni ìṣítà náà mọ́mọ́ sí bẹ́ẹ̀ pé ẹ̀ka nábì ṣe ẹ̀ka ṣe kẹ́dọ́kú àyíwá ṣe o èmi mi ò lè ṣe lọ́gùn ni wọ́n wọ́n lọ́ ìkọ̀ ẹja ṣe orísìn tí mo rí ẹ̀rẹ́ ẹ̀rọ àrísìn ẹ̀ àwọn èèyàn máa ti kú báyìí harvest wọ́n ti kú yẹn báyìí báyìí ni àfẹ́ ọba kò sì dì àti umar wọ́n jọ ń gbà fúnra wọn àfáwọn ọmọ wa láǹfààní àti kọ̀ǹfíǹsì wọn lítà ìṣègbà ìṣáájú ẹ ṣàlàyé rízìn tí ni àfáwọn ọmọ kìsìdì kò ní lẹ́tà ọ̀rọ̀ ọlọ́run padà wá ní kọ́kàn àwọn kó sí sọ́nà tí fáwọn ọmọ wọn sọ so wá nídìí ká ní kí wọ́n kọ quran kọ́ sílẹ̀ jọ́nà lọ́rùn sàábí ànágbà muhammad tó hákù wá ní pọ̀ wọ́n lè kàn bẹ́ òun wọ́n unique lábẹ́ wípé ó wọ̀ sọ híbù làárúdọ́ ti làáxírọ̀ sàábí tó kakù wá rí láti fatiha dín náà sí fànàbí gbẹ̀yìn tá ànábì lẹ́sẹ̀ sí tó ń ṣe tẹ̀sìmí fànàbí sàábí yìí àwọn àpè ó kọ̀ ṣáká lórí sàábì ni wọn ní kí ó lídi délégétì àwọn tí wọn kọ kò wá ní ọlẹ mo lè wá kọ ọ lẹ n ò fọ́ọ̀sì ẹnibọdì kó mọ ha kakọ wá nu ìwé o n ò gbẹdẹ sí ìwé gbẹrẹ lọhùn tó pọjù náà ní pátákó ẹsìn àwọn awọ ẹran káàkiri náà kọ kò wá ní sí sọ wá tọjú ẹ ní jẹ kó náà ní master quran lásìkò fún abu bakr siddiq ìbẹnu ilé khalifa tí wọn fi kú ìgbà tí wọn fi kú kọ àfọwọ ọmọ ìwé ilé khalifa kò wá nílò ìbẹ ní ọdọ wọn ọdọ wọn náà tún kú kọ ọdọ ọmọ ìyàwó hafsa àwọn ni wọn mú master kùránì àwọn tí wọn ń ka kùránì ń dọ́nà lọ́hùn ò ní dígí ní mushaf nítorí káyọ̀kùn ṣe ń ka kùránì kí látòrí ni ó tún wá dásìkò àfáwọ̀ fún ẹ̀bùn àǹfààní àwọn mùsùlùmí tí wọ́n láǹfààní àti jago káàkiri kú láwùjọ láti bá wá tí wọ́n ti lọ sí àwọn ilẹ̀ ìlàlá wọ́n wá lọ jago kan ní àwọn tó lọ bá wọn jago yìí àfáwọ̀ ṣùgbọ́n wà lọ́wọ́ ó wá di pé àwọn mùsùlùmí ń bẹ̀ lọ́wọ́ náà nígbà tí wọ́n jago wọ́n ti wá ní problem pẹ̀lú pé lóyún fi kẹ̀ẹ́rà báyìí kéwú lóyún kékeré mi lóyún kékeré tó ní ó dájú tí ẹnìkejì lọ ó wá fàjà láàrin àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí èyí ló tún wá mú àfáwọn ọ̀dọ́fà wá sílé wọ́n bá fáwọn fún àwọn àfàn pé á bèrè fún mata muhammad ó wọ́n ní khalifa tó kù fún wa nísìn máa wo ká ló máa náyìn lọ rárí báyìí lọ o
wọ́n máa ti ń jà báyìí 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 ilé ní kìlá àtò ló dá kìlá àti ẹni ò dá yòwáyà tó so wọ́n ń dà sí o àfáwọ̀ fúnra ọmọ àfáà fún wa pàṣẹ pé èyí tí wọ́n kọ́ ń dọ́ sí tí mo lọ́dọ̀ fáwọ̀ sadiq àtọ̀dá fáwọ̀ ọmọ tí wọ́n wà lọ́dọ̀ yàwá hafsan ẹlẹ́gbẹ̀wá wọ́n wá gbèdé wọ́n wá bẹ̀rẹ̀ sí máa dà kọ́ ó wá pọ̀ wọ́n wá sẹ́ndì ẹ̀ sí àwọn ìlú ńlá ńlá ìsìláàmù ìjọba ọlọ́run kan wà ní mẹ́kà àwọn ará mẹ́kà náà wọ́n ń tún dà ń bẹ̀ kan wà ní madina wọ́n tún dà madina kan wà ní sàmù wọ́n tún dà bẹ̀ kan wà ní misrọ̀ wọ́n tún dà bẹ̀ kan wà ní basrọ̀ wọ́n tún dà bẹ̀ bẹ́ẹ̀ ni kan wà ní kúfà. So n ta fẹ́ múlò ń bẹ̀ ni pé nípìnlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ni ẹ̀rẹ́ tún bẹ́ yìí náà tún fi sòdó ilẹ̀ rí iná ó tù láì inú ọkà àwọn olùmọ̀ni ọ̀rọ̀ ọlọ́run bá ní kí ọlá ó ní ń bẹ̀. Ìmọ̀ kùránì àti gbogbo ohun tó sọ̀pọ̀tì kùránì ni wọ́n sì máa ń há báwọn. Ẹ bá àwọn ènìyàn wá kí bóyá ìwé kan ń bẹ̀. Kódà ìnjìlù ti ń jẹ́ báìbù lọ́wọ́ àwọn èèyàn ṣá a máa rí háfíìsì wọn. Rí háfíìsì bá gbélé tí ó hà láti page one dé page last. Dàbà àwọn orí ayé kọ́ àwọn tí wọ́n kọ́ bàbá lọ́jọ́ ṣé ẹ máa ha ọgbẹ́ sórí bá wọn. Kò lè rí kò lè rọrùn àti ha. Ìmọ̀ Kùránì àti gbogbo ìmọ̀ tí bá ń sọ̀pọ̀tì Kùránì ni Ọlọ́run máa ń mà ní wọ́lá kọ́díyà sábẹ́lẹ̀ Kùránà lè zékèrè ní ọdún ha. Ẹ̀wá ẹlẹ̀ ọmọdé lápèjúwe ní ọ̀há Kùránì of 600 pages ní ọ̀há sórí tí ò ní fi wá pé fà. Lẹ́yìn ẹ̀yọ́ ní lórí lótó wọn àbúrò àti Mùsùlùm. Àwọn ìlú wọn Mùsùlùm Ahmed. Kó wá ti Súnánù Àdúbà. Gbogbo èsì ní bá erí jà. Oníkálukú láǹfààní àti rọwọ́ apátímẹ́ǹtì ẹ̀ ló làákàdá ni. Wọ́n sì jòkó lẹ̀. Èyí ò ní ìpìlẹ̀ báwọn àáfàá sí ń pìsáàvù mẹ̀sìn. Ìpìlẹ̀ gan ni ìmọ̀ tá a bá rí ibi kó sáyà. Ó ní ìmọ̀ tó lè bá wa débi tá a bá lọ. Lápèjúwe ló sì wọ́n invite àbí ẹ̀kan lọ sí Ìbàdàn lápèjúwe wọ́n sì mẹ́rin láàfa wọ́n kàn wá lọ create bí apple program kan lápèjúwe a wá fún any impromptu election kí ilẹ̀ bá ti wá sí o sẹ́ni ká bá yẹn sẹ́ni tí wọ́n láti kú sí Ìbàdàn ni. Ní tí bá ń bẹ inú mọ náà lẹ ní òwúrò fún yín lọ wọ́n ní ìyẹn ní ìyẹn ká ń pè ní màáfà náà lè dúkú sára o. Òun ló lè access anytime. Àfàdílé ìṣàbí ẹ̀lmi ní máa hàwá ní kìnnà tóró. Mẹ̀lẹ̀ ẹ̀lmi ilá máa hàwá hù sọ̀dọ̀. Ìjọ sọ ọ́dà fáà náà ní ti ń bẹ lọ́kàn iye kò wá ní ti gbẹ́mbẹ́lá ààrẹ náà lọ lè mà. Ìjọ tó ọ̀bá ti láǹfààní àti lè access ṣe ẹ̀ ń bá bèèrè ń parẹ̀ ọ́ ní ìmọ̀ náà ni o. Ọ̀ọ́jà láìmọ̀ nígbà tí wọ́n bá bèèrè o. Mọ́sálà Afrikí tọ́pọ̀ tọ́pọ̀ ti mọ̀ tọ́ ti kéwú tọ́ ti tọ́jú sára wọn. Òun náà ni ìmọ̀tọ́ ní. Lọ́pọ̀ ti ṣèbéèrè débi tọ́ọ̀mà láàdìrí lọ́sọ̀. Pèrè pé ìmọ̀ gangan èyí tó láǹfààní àti lè ríbi kó sí ọkàn ni. Ẹ̀gbọ́n mi ṣàfihàn rahimahullah. Ni wọ́n fi sọ pé wọ́n sọ wípé ẹ̀lmí màáyì haíṣù máa yẹ mọ́mútù yẹn fa òní. Ìmọ̀ mi tó sọ mí di olùmọ̀ ó lè ti ń bẹ pẹ̀lú mi o. Haíṣù máa yẹ mọ́mútù gbogbo bí kíbi tẹ bá ti pàdé mi yẹn fa òní. Ìmọ̀ tí ń bẹ lára mi ò ní òye bí ṣàǹfààní fún mi. Ó ní kọ́lbí ìwé àáhùn lẹ̀hú lábá tó nà sòǹdòkè. Ìjẹ́ onímọ̀ mi èyí tọ́kàn mi kó sára la ń pè ní mọ́ kìí ṣe lóòdù ṣẹ́ẹ̀fù mi. Ẹni wọ́n ibi kí wọ́n bá ti wá ní tíra púpọ̀ lànà pé kí ni. Ọjà ìwé lásán ni wàá mí máa ń lówó lọ́wọ́. Wọ́n lọ ra tíra kó sí lè ká. Kí ni gbẹ́ndé wáyé wáyé lọ́wọ́ ní tíra tó pọ̀ lẹ́pẹ̀ láàfà. Ní pàtàkì láwùjọ tí wà yìí. Ẹ̀rọ àwọn ẹlòmíì ìwé lásán ni wọ́n máa káka. Olóńkà ni kókó kí ó já sí lọ́wọ́ bá lọ Kánò. Tíra bá pọ̀ àwọn á fi tíra ṣó ní Facebook sí gbogbo ẹ̀ lọ́mà. Èyí tó máa ń bẹ̀rù gangan ni ìjà àfáà rẹ̀. Ìyókù bátìrì sòǹdòkè ni.
chef lasan eto ni ri bi produce nigba to need un gangan ni ina fa chef ni in kuntu fil baiti kana al ilm fihi ma'i tin ba wa le afa giga so wo ba kale ko afa imati mbela ya ni koda ko ti kan 2001 masala kan be lo yo ni o ba brazil ni ya juice la ya juice ta afa n gbere be bi lo won afa won afa won afa si koda kama le fun ole won ti ka afa mi ti ke masala mi o ti bi won ta mi lo to si ti ke bo o le ma lanfani ati mo bi ti o ti ke bo le to ke won o ti lo tre ati lo store sinu hard disk o kale so in kuntu fil bait ti ba pade apa ke ile ile nle ti ba mi kana li ilmu fihi ma'i imami e ba papo ma mi ni imami o ni fi mi le ajo wa jo bo le au kuntu fi suqi kana li ilmu fi suq e ba pade afa lo je afa si lagu we bi masala ka e ko ti abi lo bo afa mi si nbe laptop na ni ma wa e ni ma da fa ti lo laptop ti no ba ti lo ba ko o khalas e koko wa mo ko si ni o ti pare no o po la wa tan ko la fa ya kiri o a mo da si e o le lo mi fa wa masala lo yi ya be zugu la pe ju ni o lo whatsapp e lo fi ba bu ni o be ba le si ju ya fa lo go bu a lo ko copy answer fa ka e ba se mo na ko se ma physical take care for anybody na se si phone do ba dash no masala bayi nto mo na le dash do le me ka wa fa wa gidi se bi oju isa wa fa ni ko stars won na ni gogu ati opera mania ati kini orisirisi o so bi da actually pe awon afa ma n pe wa sake si pe lóòótọ́ èèyàn ní ṣàfẹ́kù kí ẹni takàndá bá wọn sọ abẹ́ náà ṣe ṣàfẹ́kù rẹ̀ ń jẹ́ sí òun náà ni n ta fi ní mọ́sáfẹ́ ní alẹ́kọ́ ni bọ́ọ̀n kọ́ nípìnlẹ̀ bákọ̀bù láfà wọn sí kí ó dà fi lè máa ní afẹ́kì orí kákàká gbẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́ a ní gbé lọ́wọ́ tí wọ́n bá ní ọmọ ìfẹ́ tí ó mọ̀lẹ́kọ̀ wá kí fún wa àbúrò àwọn fóònù ọmọ afi kí ni ọ fi kakọ wá níbẹ ọdún bẹ ṣe òkú ọmọ fóònù lọwọ ọkà kí ni àṣìkàgùn òkú ọdún nìdí ọmọ fóònù lọwọ ọkà àṣìkàgùn òwò alẹkìṣọ wà nípa nípa ọsẹ lẹnu ọgbìmọ tí ọ fi ṣe náà tí ó sọ ọ dẹni ọ náà èyí tí ọ ti sọ sí ara ni èyí fi gbọdọ ní ìfẹ yìí gbọdọ ṣe àìmójútó ìmọ tọjú ìmọ sí làkàì fani fahfaz fa kullu hafizin imam ti o so da fa ni to ha ira kan so ke se ala so ko an kana si yuna be o wa si hizu la san hizu la san hizu la san ko man kaka ti wona ba kan si hizu la san to gbo n to haye u wer ka ma sali himari yo ya hamilu asfara imam bela asbo le utilize ye ọgbọdọ ní fahamul mahfuz tí n tọ́ ti hàn kí làgbọ́yé rẹ̀ so wú yóò làwọn ẹni ànáfi jù wá lọ wú àwọn yóò àwọn olùmọ ọlọ́run sí ní yẹn bí lábẹ́ tafsir ẹlẹ́ẹ̀kejì yìí pé bẹ́ẹ̀lì yẹ ẹ̀yà tó ń báyìí náà tó ń fi sòdó lìlẹ̀zínà ó bẹ́ẹ̀lì ẹ̀yà tó ń báyìí náà tó ń fi sòdó lìlẹ̀zínà ó tó lọ́ọ̀lmá ọlọ́run ní ìmọ̀ kùránì ìmọ̀ tó hàn ní bí tẹ́ẹ̀tì rí onígbáyà àwọn olùmọ̀ kọ̀mọ́ jihadu bí ayá ti ná ilẹ̀ vọ́ọ̀lìmọ̀ọ́n kò sáwọn tí ó sáyè gbà fáwọn àmì ọlọ́run àfàwọn alábòsí lẹ́yìn ní ọlọ́run rìpọ́ọ̀tù inú àwọn ìsọkúsọ ìfòrí tí wọ́n sọ sáà nàbà muhammad sallallahu alayhi wa sallam وقالوا لولا أنزل عليه آيات من ربه
wọ́n ní àwọn tó wá sájú wà nípa muhammad láìbí wa musa mọ́jísá rẹ̀ mẹ́sàn-án ni láìbí wa sọ́lì báyìí ni wọ́n náà ṣe láwọn àmì àwọn miracles kọ́ sókè jílẹ̀ kọ́ sọ́lẹ̀ dókè wọ́n àwọn yìí wọ́n hàn àwọn fi lè gbà fún ọ kó yẹ kọ́ mú sáyẹ̀nsì wá wọ́n lè gbàdúrà fún wọn léṣe kí wọn ò gbádùn. Iṣẹ́ mi muhammad kì í ṣe miracle person kèyí jí mọ́ kọ́ fẹ́ mọ́ exhibit miracle ni ẹni ọlọ́run bá wù ní fún miracle ìgbà tó bá sì wú ọlọ́run ní máa ń gé miracle sọ́wọ́ àwọn àdámẹ́rọ kó ní nàmá àyájú ẹ̀ńdà iṣẹ́ tèmi kan fún wọn léṣe kí wọ́n gé miracle lẹ́wọ́ ẹbẹ́ náà ọlọ́run tí ó rẹ́mi sí ẹ lọ́ba kó fi miracle òun ló ní miracle lọ́wọ́ àwọn àdámẹ́rọ ọ̀tọ́ náà ń gbé miracle fún wọn fi hàn kò fẹ́mi ní miracle gẹ́gẹ́ ju kùránì lọ kò fún wọn ní miracle tó hàn tó àrùn káàdì tó ṣeré náà gbẹ́yìn o ọ̀kan lára alẹ́gbẹ̀ẹ́ ní gbé ni kò lẹ́nu mọ́ ọdún ìṣàjò kùránì lọ sọ́kùsọ ni o gbà ń tura bẹ́ tí àyà yìí gbé wa ni àwọn tọ́wọ́ nígbà tí wọn ò gba títọ́ pẹ̀lú kùránì ni wọ́n á rìkúẹ́sì bẹ́ẹ̀ lọ́wọ́ ní àlẹ́gbẹ̀ẹ́ fún wọn léṣe pé ìnàmẹ́ ara tó ń dà lọ ọlọ́run ọba tí máa ń gbé miracle sọ́wọ́ àwọn ànábì ọlọ́run ọlọ́run ò sì gbé mi dìde láti máa wá fi miracle wọ̀nyẹn káàkiri ní tẹ́lẹ̀ wá ṣe ni pé wà ìnàmẹ́ ànànà rírù mọ́bì tí wá ṣe kìlọ̀ ọ̀yà ọlọ́run fún yín kí n sì ní sọ kí nígbà tí n ṣe kìlọ̀ ọ̀hún mo mẹ́rin ìpínlẹ̀ kò sí ìrójúmẹ́ iṣẹ́ ẹ̀mí ànábì muhammad sí yín ọlọ́run ni àwọn ọlọ́mọ kìfì hàn kò yí àwọn kẹfẹ́ rí ni ọlọ́run gbé kò wá ní ìránṣẹ́ sẹ́sàwìn èèyàn wọ́n tún wá ń béèrè miracle mi lẹ́yìn quran àwọn ọlọ́mọ kìfì hàn ṣé kò wá ní ìtọ́ miracle ni ṣé n tá a gbé ràn sí wọn tí yẹ kò wá ní ṣé kò tó wá ní n tí ó máa ṣe wá lẹ́mà ni àkọ́kọ́ ni pé àná ànzánná àlẹ́yí kẹlìkìtà bàyòtìlá àlẹ́yìn aṣọ tíra fún ra náà nígbà tí ó ń tà lójoojúmọ́ fún wa ojoojúmọ́ ayé ni wọ́n ń ta kò wá lè fáwọn èèyàn miracle anábì ọmọ sọ àṣàṣà ẹgbẹ́ ajọ́ náà lọ́hùn kò mọ̀ tó dé ìjọ oúnjẹ amọ́lónìí ó ti parí iṣẹ́ tiẹ̀ kò wá ní kálábà muhammad wa yòtìlá àlẹ́yìn ẹ̀yìn mọ́kànlá bá àdàm gbogbo ìgbà ló ń kà á fún wọn ní orí pa kùránì sí hàn lọ́kàwìn kùránì tí wọ́n kà sára ẹni tó lóyún tó ní ó sì tí ó rọrùn fún tí wọ́n kà sára ẹni tí ààrẹ ṣe dáwọ́ ni kí èrò sọ́sẹ̀lẹ̀ sí tí wọ́n kà sára ẹni tọ́kàn rẹ ni ọlọ́run sì fi ṣe ìrọ̀rùn fún kàrẹ̀ ó yẹ kó yẹ kí kùránì tó fún wọn ó yẹ kó tó fún wọn torí pé ìtì láàlẹ́ yẹ mu gbogbo ìgbà ni wọ́n kà sí wọn létí o mọ́tò tí bẹ́ẹ̀ ọlọ́ni kẹlẹ̀ rọ́ḥmẹ̀tẹ́ wọ́n ti rọ́lẹ́ kọ́ ní yúkmínú ọ̀nà pọ́lọ́run gbé kùránì fanábọ̀ muhammad kó máa jọ gà mú ọdúnṣà wọn ìkẹ́ni fáwọn mùsùlùmí tí ká ní sáyìí máa rántí ọlọ́run kò sọ́jọ́ kan mùsùlùmí ó di tí ò ní bá kùránì sọ̀rẹ́ kò sí ni ẹgbẹ́ mi mùsùlùmí ó gbọ́dọ̀ ní ṣèṣì kan tí ò ní bá papọ̀ mọ́ quran ní gbogbo ojú ayé rahama ni ó fẹ́ mọ́ sáwọn tó ṣáájú ọlọ́run fún wa wọn kẹba lọ́run ní tó bá yé wọn ni wọ́n mọ̀ kí quran ta fi rán muhammad sáwọn rahama ìkẹ́ni wọ́n fi rọ ìmọ̀-ánilétí ni ó sì jẹ́ lè kọ́ omi òmìnira òun fáwọn tó nígbàgbọ́ ṣùgbọ́n wọ́n gba ohun ọ̀gbá o bọ́lá ń bá ti jẹ́rìí pé ànábì muhammad jíṣẹ́ ó ká máàkì ànábì muhammad sọ̀rọ̀ sálẹ̀ lórí ànábì jíṣẹ́ ọlọ́run máàkì wọn kì í ṣe lórí káwọn èèyàn dà nítorí ànábì ni pé sọ jíṣẹ́ kọ́ ló ń ṣe máàkì ẹ̀ pé ó jíṣẹ́ ọwọ́ ibú wọn ó wá gbá wọn gbá ó kù sọ́wọ́ tí wọn ọlọ́run ní ànábì kul kafa billahi baini wa bainakum shahida wí fún wọn ká gbọ́ pé ọlọ́run ló rán mi sí
emi ni mo gusalu olorun ni mo gisilu eyin ni mo gusalu ilei risala ni qur'an laarin mete meyin yi ni agreement nbe olorun to ran mi si je ri ke mo dise o to olorun bo dola ma dise o ba ke ba ti je ri ke mo dise o kan wa wi fun wa olorun ti je ri mi Ọlọ́run sì tó fún mi nígbà tó bá ti jẹ́ rí mi. Kúlù kàfá bìlá ìbẹ́ inú ọ̀bẹ́ ilẹ̀ kún ṣe hídá nítorí pé yà àìlẹ́mù mẹ́ fi ṣàmì àwa ti wọ̀nà. Ọlọ́run ní máa nípa gbogbo tí ń sẹ̀ lórí ilẹ̀. Ó mọ̀gbà tí mo jíṣẹ́ fún yín. Ó mọ̀gbà tó gbà. Ó mọ̀ àwọn tó gbà mí rí. Ó mọ̀ àwọn tó pẹ́ gbà. Ó mọ̀ àwọn tí wọn ò gbà. Ó mọ̀ àwọn tó nà mí rí. Ó mọ̀ àwọn tó fi mí ṣe ìyẹn mi rí. Gbogbo ń tẹ́sí ó gbòòrè áṣánsì yín síṣẹ́ láti mò jẹ́ fún yín yà àìlẹ́mù máa fi ṣàmọ́ra láti wọ̀ láti. Ó lè lóun mọ gbogbo ẹ̀rọ o. N ti ń bẹ lókè ó ń mà. N ti ń bẹ lórí ìlẹ́lẹ̀ ó ń mà. Ọlọ́wọ́ parí. Ó parí ara rí pé ọ̀nà lè ní àmà ní ọ̀bẹ ìlú àti kí mọ́ ní méjì níbẹ̀ o. Àwọn nǹkan ń bẹ wọ́n ní mọ́ ní ìsódodo o. Kọ́lọ́ tèmi àti mọ́ ni wọ́n. Àwọn àkànnà ń bẹ di believers but not believers of truth. Falsehood wọ́n ní gbàgbọ́ sí irọ́. Ọ̀rọ̀ ni ẹ̀rọ àwọn tí ń jẹ́ kí àmà ní òbí ìlú bàtìl. Wọ́n ní gbàgbọ́ sí irọ́. Wà káfà rú bìlá ṣùhánàlá. N jẹ́ kó yẹ ni pé àmà ní òbí ìlá wà káfà rú bìlá bàtìl. Náà wọ́n lè kọ́ wọ́n láwọn òfin láwọn. Wọ́n tọ́ ni upside down. Àmà ní òbí ìlú bàtìl. Wọ́n ní gbàgbọ́ sí irọ́ wà káfà rú bìlá. Wọ́n ṣe kẹfì orí sọ́nà. Àṣé ìmánì méjì ní bẹ̀. Kúfúrò méjì ní bẹ̀. Ìkànkan náà dà. Ìmánì tó dá ní ìmánì bìlá ó dà. Ìmánì tí ò dá ní ìmánì bìlá bàtìl kó dà. Kúfúrò tó dá ní kúfúrò bìlá bàtìl. Tí wọ́n yẹ kéfì rí sódodo àwọn òǹtọ̀wọ̀n àmà yìí ni. Wà kúfúrún mọ̀mọ́dọ́. Wà káfàrà bìlá bàtìl. Ẹ̀rọ rí kúfúrù tí ò dá ní wà káfàrú bìlá. Wọ́n sàyè nígbàgbọ́ sọ́lọ́ wọn bá àlèkè ọlá. Ó wà àwọn òǹtọ̀wọ̀n ó lọ mọ́kèmí àti mọ́nu wọn. Ò láyé kẹfù mọ́ ní kọ́ sọ̀rọ̀ òun. Wọ́n ti ṣòfò. Wọn ò ní sórí ayé àtàlẹ́kẹ̀ yá àwọn òdàrú ni. Kọ́lọ̀ mọ́ka ilé àti mọ́nu wọn. هذا صلى الله وسلم على نبينا محمد وآله وصحبه وسلم سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك